àjà pẹ̀lú wòlíì àgbáyé ni wòlíì àrínà àgbáyé ni Prophet Wálé Ọlágúnjú wòlíì tí kì í wẹ̀ gbogbo ẹ̀ ló mọ wòlíì pé ká jèrè ọkàn ká sọ àsọtẹ́lẹ̀ tó múnádóko ká lè pe àwọn èèyàn sínú àgọ́ ìgbàlá Ọlọ́run náà ni wọn bá ṣe bọ̀ àbá ti wá pé Ọlọ́run tí wọ́n á gbéṣẹ́ ńlá kan fún mi ìyẹn náà ni àtúntò orílẹ̀-èdè yìí wọ́n láwọn gba ẹ̀mí sí látọ̀dọ̀ náà pé Nàìjíríà bó ṣe ń lọ iṣẹ́ kò yẹ kó máa rí ẹ̀yẹ ká túntò lónìí àwa pẹ̀lú bàbá wa Professor Olagunju àti akọ̀wé ẹgbẹ́ wa ìyẹn Dr. Daniel orí adé Daniel so àwọn náà wà bí so fún sáà yìí bàbá sọ fún wa kí ló jẹ́ kán yàbàrà wọn kó nu gẹ́gẹ́ Daniel but wọ́n tún yà sọ́nà míì ìdí tó fà bá sàlẹ̀ fún alẹ́kùnrẹ́rẹ́ ẹmúkàlẹ̀ ọmọ kẹmú ti àlàáfíà àti ṣe bá lè ọ̀rọ̀. Mo kí gbogbo àwọn èèyàn wa lílé lóko ó sì tún kún ẹ̀yin gbogbo journalist ẹ ní àǹfààní láti bá mi sọ̀rọ̀ lénìí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ lórí gbogbo yín àti èmi náà àti gbogbo ọmọ Nàìjíríà kì í ṣe pé mo yà bàrà tí a bá wo Bíbélì nígbà tí ìlú tàbí táwọn èèyàn bá wà nírú ìṣòro tí a dojúkọ wá ní Nàìjíríà sí Ọlọ́run máa ń gbà wọn kan dìde fún àpẹẹrẹ nígbà táwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ Egypt tí wọ́n wà lóko ẹrú Ọlọ́run gbé Mósè dìde ó gbé Jóṣúà dìde ó gbà àwọn wòlíì yẹn dìde láti máa gbóhùn látọ̀dọ̀ Ọlọ́run láti máa darí wọn láti máa tọ́ wọn sọ́nà pé ohun tí wọ́n ń ṣe ni tó bá gbẹ́ ẹ̀ṣẹ̀ ló fà wọn á tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ Ọlọ́run á sì fi àánú bá wọn ṣe lóòótọ́ mò ń ajèrè ọkàn gangan ní iṣẹ́ ìránṣẹ́ gbogbo pásítọ̀ ní ayé iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn ni onígójì ń tòdì wọ̀ láti jèrè ọkàn ni ṣùgbọ́n àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà tuntun wà fáwọn wòlíì àwọn kan wà tán pè ní wòlíì ní church àwọn kan wà tán pè ní prophet unto the nation iṣẹ́ prophet unto the nation ò ní mo ṣe lọ́wọ́lọ́wọ́ tó wà ní ìbámu pẹ̀lú Bíbélì àwa wá wà láàárín Ọlọ́run àti àwọn èèyàn rẹ̀ láti gbóhùn Ọlọ́run láti sọ fún nǹkan tí Ọlọ́run fẹ́ forílẹ̀-èdè ṣé mo pé àwọn èèyàn náà tá à ń sọ nípa ẹ̀ Bíbélì ní tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àtòun gbogbo tó wà nínú ẹ̀ a lè yọwọ́ Ọlọ́run kúrò ní àfihàn orílẹ̀-èdè ayé ìjọba bá ti yọwọ́ Ọlọ́run kúrò bẹ̀ wàhálà dé ni nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ̀ mi ìyá bara mo sì wà ní ìlànà ta ló mọ̀ bóyá torí ìlú èyí gangan lọ́lọ́run fi yà mí sọ́tọ̀ látọjọ́ pé kí n má wẹ̀ bóyá torí iṣẹ́ ńlá báyìí iṣẹ́ pàtàkì báyìí ẹni pé gbogbo àwọn wòlíì tí wọ́n lò ń gbà yẹ ẹ̀dá kan máa gbé inú gbó ẹ wo Mósè inú aginjù ló ń gbé Èlíjà inú aginjù ló ń gbé Jòhánù inú aginjù ló ń gbé gbogbo wọn bẹ́ẹ̀ níta ló mọ̀ bóyá torí irú àkókò báyìí lọ́lọ́run fi dá ẹ̀mí Wálé Ọlágúnjú sí pé kó ya ìsọ̀tọ̀ kó náà máa gbé inú gbó so nǹkan tó ṣẹlẹ̀ gan ni mi ìyá bara mo ti wà lóyún àsìkò ò ti tó àsìkò náà ti tó báyìí. bó jẹ́ jẹ́ pé ṣáájú àsìkò yìí a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpolongo nǹkan tẹ́gbẹ́ dànù láwọn ìwé ìròyìn káàkiri gbogbo ìwé ìròyìn orílẹ̀-èdè yìí pátá láti ṣe kódà tá a fi lọ sí ilẹ̀ àwọn Haúsá ilẹ̀ Ìgbò ilẹ̀ Yorùbá àti lọ káàkiri ẹtí bí ìgbésẹ̀ wẹ̀ fún àǹfààní àwọn tí wọ́n wà fúnpà àkọ́kọ́ kí ni tẹ́gbẹ́ dání àtúntò tẹ́ ń sọ yìí kí ló dálé lórí. gẹ́gẹ́ ṣe sọ ẹ lóòótọ́ tí ẹ bá wo orílẹ̀-èdè wa lénìí ara ọ̀rọ̀ ọkùn ara ọ̀dọ̀ ẹ̀dìyẹ nǹkan ti dojúrú pẹ̀lú mi máa ń sọ fún àwọn ènìyàn wípé kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló bí gbogbo nǹkan wọ̀nyí kíní yìí ti wà tipẹ́ fún àpẹẹrẹ ńgbà tí Jonathan wà ń bẹ wọ́n ní kò sí dáadáa wọ́n protest wọ́n lè kúrò bẹ̀ ìgbà tí Buhari tún dé wọ́n tún protest wọ́n ní kò sí dáadáa ó kúrò bẹ̀ ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tún dé náà wàhálà tún wà ń bẹ nísìnyí Nàìjíríà yìí kì í ṣe àwọn olórí yìí nìkan ló contribute sí problem tó wà ṣáàdì system gangan tí àwọn operate lọ́wọ́ colonial system táwọn òyìnbó ti gbé fún wa táwọn gan ò lò mọ́ táwa sì wà ń lò òun ló bí gbogbo wàhálà tó dé bá wàhálà wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò ní ṣùgbọ́n tàbí tí ò ní pé ọmọ inú gan oyún ní gan mọ̀ pé wà bára pọ̀ lórí Nàìjíríà ó dá kí lọ́nà àbáyọ abọ́dọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ni lásìkò ó dá nǹkan tá à ń ṣe làwọn àjòkò wípé Olúwa kí ni ká ṣe ìgbà àkọ́kọ́ tá a jáde ní ìwé ìròyìn Punch last year October 15 àwa jáde pé wọ́n ń gbé palliative kí ni pa ìṣẹ́rú àwa sọ pé a need the palliative or wage increment ìyẹn ló jáde nígbà láti wà látọ̀ pé ok n tí ọmọ Nàìjíríà ní pé kí wọ́n mú gbogbo nǹkan wálẹ̀
làwa sọ fún ọ gbà yìí pé okay palliative time fún yàn kò ní í ṣe gbogbo ọmọ nàìjíríà ló máa jẹ palliative you should trust Nigeria àwọn kan máa kó jẹ àwọn kan máa kó pamọ́ ẹtí ní kàtà sọ sí làwọn ní kì í ṣe palliative dẹ́tọ́ bá sọ àtúnṣọ̀rọ̀ wage increment tá à ń sọ ní gbogbo gbà ṣé gbogbo ọmọ nàìjíríà ni kì í ṣe gbogbo wa ló ní wage increment ló máa benefit bẹ́ẹ̀ àwa sọ bẹ́ẹ̀ ni àwa sọ pé okay n táwa sọ fún wọn ní wípé okay ọ̀nà àbáyọ rèé sovereign country sovereign state united without any form of division under United States of Nigeria yẹn la sọ pé kí state kankan kó dá dúró bí orílẹ̀-èdè bí state ní abẹ́ ìṣàkóso United States of Nigeria láìsí ìpínyà láìsí pé àpín láìsí ogun láìsí wàhálà yẹn la wọ́n pè bẹ́ẹ̀ ok àwa bẹ̀ sí ní sọ gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe àwọn sọ fún mi pé ok nǹkan yìí ní àwọn Amẹ́ríkà ń ṣe nǹkan yìí náà ni àwọn United Arab Emirates náà ń ṣe ẹ wo United Arab Emirates tẹ́lẹ̀ yẹn sì 7 country ní 7 state ní ṣùgbọ́n high competition wọn bẹ Dubai ni wọ́n gbúrò ẹ̀ jù nítorí pé àwọn determine láti develop bẹ Texas tẹ́lẹ̀ America is a country is a state Washington DC is a country is a state California is a country is a state àwọn ní ká ṣe bẹ́ẹ̀ pé regional something time practice kò lè work ìjà èdè àìyedè dúdúdúdú ló máa mú wa àwa ò takò àwọn tó ń sọ pé Yoruba nation Biafra nation regional kìnìún àwa ò takò wọn n táwọn belief ni ẹ n táwọn belief ni wípé n tí ò ní mú ìjà wá tí ò ní mú amúyewuye wá tí ò ní mú dúdúdúdú wá ò la gbé kání kí láwọn gbé ní sovereign country sovereign state ní a rí wípé irú Ọ̀yọ́ state nísìnyí á dá dúró bí orílẹ̀-èdè kan bí state kan then federal capital territory Abuja òun náà ló máa jẹ́ federal capital wa kò sí ẹ̀yà kò sí pín kò ní sí ìjà then á wá bẹ̀rẹ̀ development láti local government náà tó máa bẹ̀rẹ̀ development tẹ́ bá wo orílẹ̀-èdè wa lẹ́nu ẹ̀ rí pé àwọn èèyàn ò lè dáko mọ́ wọ́n ti wá sí ìlú kan ti kún tẹ́ bá wo Èkó ti kún Ẹdẹ́bàdàn gbogbo capital ló ti kún á wà mú fún ọ padà wọ́n máa ní animals boundary eléyìí tó sọ pé bandit ti gbàgbé wọ́n ń jẹ nǹkan wáyé wọ́n á kàn ní forest guard sínú oko àmà manage then Àmọ̀tẹ́kùn á wà níbi tó fẹ́ wà gbogbo nǹkan bẹ́ẹ̀ ni development máa bẹ̀rẹ̀ láti local government ẹ wo local government sísìn tó máa fẹ́ yan Àmọ̀tẹ́kùn síbẹ̀ eléyìí tó kàn máa lọ gbé yẹn kan wá láti ibìkan tó máa jẹ no ọmọ local government yẹn ló máa wà bẹ́ẹ̀ then specialist hospital á wà ní each local government gbogbo nǹkan bẹ́ẹ̀ á wà bẹ́ẹ̀ gbogbo nǹkan tí wọ́n ń gbádùn níbí á wà níbẹ̀ everything á wà bẹ́ẹ̀ irú suffering state suffering country suffering títà wà ń sọ gangan òun nìyẹn nǹkan tá à ń sọ gan nìyẹn wọ́n á ní òmìnira tiwọn eléyìí tí wọ́n máa ń sá lọ sábùdá yẹn kò ní yẹ mọ́ governor local government àti gbọ́n ibẹ̀ governor ló máa responsible fún gbogbo àwọn yẹn so gbogbo nǹkan náà máa ṣe ní local state at state level ni then wọ́n á so wọ́n á forí korí owó kékeré tí wọ́n bá lè fi ránṣẹ́ wọ́n á fi ránṣẹ́ sókè wọ́n á forí korí ni kò ní síjà kò ní sáriwo eléyìí tí wọ́n lọ ẹ wo federal road ńgbà náà wọn ò ní ṣe àbàjẹ́ wọ́n á ní federal ni kò tí mò ń wá kò ní sí yẹ mọ́ oríkàkùn ló máa develop state yẹ ló máa develop state láti local government lọ sí state from state to federal level so the development are take place then oníkàlùkù a máa wáṣẹ́ fọ́mọ state yẹ ìwọ tó bá lè wáṣẹ́ fọ́mọ state yẹ ìwọ ló kù sí lọ́wọ́ ìwọ tó bá lè take ọmọ state yẹ ìwọ ló kù sí lọ́wọ́ so nǹkan táwa ń sọ yẹn òmìnira máa wà fún ẹnìkan kan wọn fún state kankan á dá dúró bí wọ́n ṣe nílùú òyìnbó nìyẹn kò síjà kò sáwò kò sí nǹkan kan níbẹ̀ á dẹ̀ ní executive president kò tá bá àwọn president wa executive director bíi ti America bíi ti America náà ló ṣe máa wà kò tá bá wọn but development yẹn á take off láti local government sí state. àbá tábà ṣe irú ìgbésẹ̀ yìí president mi là ní Nàìjíríà. president kan. bíi ti ilẹ̀ America. bíi ti America president kan ni kò pé méjì president kan náà la máa ní kò lè pé méjì but àwọn gómìnà yẹn wọ́n máa ró wọn ní agbára wọ́n máa responsible sí àwọn èèyàn wọn kò ní sí pé wọ́n lọ sí Àbújá àwọn náà máa develop ẹ máa discover pé high competition máa wà wọ́n máa ní òmìnira láti ṣe ohun tó ń fẹ́ then resources wọ́n máa tàpẹ̀ láti develop state wọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ pé resources wà ní Nàìjíríà but wọn ò ní agbára láti lè tàpẹ̀ láti lè fi develop ẹ̀ kó tó ṣẹlẹ̀ ní. ohun tí ẹ̀ ń sọ yìí sà tí a bá wò dáadáa láti ìpìlẹ̀ ìwọ́n táwọn kan ti ń sọ fún náà tẹ́lẹ̀ ti ń sọ tẹ́lẹ̀ náà ni pé ká ní regional government ìjọba ẹlẹ́kùnjẹkùn àwọn tí wọ́n jẹ́ tó wà ní ilẹ̀ Yorùbá south west wọn a máa ṣe tiwọn àwọn tó wà nílẹ̀ Haúsá àríwá àwọn náà ṣe tiwọn àwọn tí kòbòkòbò náà àwọn náà bá tiwọn lọ ṣé kò fẹ́ jọmọ́ nǹkan tí ẹ̀ ń pèpè fún. ó yàtọ̀ o
regional government yẹn ilé tí wọ́n ṣe nígbà bàbá Awólọ́wọ̀ ni tiwa yàtọ̀ ó yàtọ̀ o ṣẹlẹ̀ tí wọ́n ṣe nígbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ òun ló bí ogun o tiwa yóò lè bí ogun tí àwọn bàbá Awólọ́wọ̀ it's like tẹ́ bá sọ pé ok ká sọ pé regional government ti ká sọ pé kí la fẹ́ pé Yorùbá ṣé Odùduwà region ni ká pè ní àbí Yorùbá region àbí Western region ẹ̀yin ká wò tẹ́ bá sọ pé Biafra ṣé ká sọ pé Biafra region ni àbí Eastern region àbí Igbo region àmú conflict of interest wà àmú èdè wà ok ẹ jẹ́ ká wò nísìn gómìnà Ebonyi state ó ní àwọn ò ní bá Biafra lọ àwọn ará Èkó ní àwọn ò ní bá Yorùbá lọ ṣẹ́mi pé wọ́n ti ṣe regional nìyẹn tí wàhálà ti ń bẹ̀lẹ̀ ok Haúsá náà ò ní gbà kí Middle Belt lọ wọn ò ní gbà then àwọn leader wa ò ní gbà kí Nàìjíríà lọ bẹ́ẹ̀ èmi ò takò àwọn tó ń àwọn Yorùbá agitator or Biafra or Yorùbá nation èmi ò takò wọn o n táwọn gbé dání nìyẹn but pápá wo n táwọn gbé dání àwọn gbé dání àwọn adúlọ́ ní ẹ jẹ́ ká wò ó dáadáa ṣé tó ń bá sọ wípé ẹ jẹ́ ká sọ pé wọ́n gbé Yorùbá nation sílẹ̀ lẹ́nu báwo ni o ṣe ní fa ìjà kẹ́ni ẹ jáde kó ẹ takò ní ṣebí Gani Adams àti Sunday Igboho wọ́n jà lọ́wọ́lọ́wọ́ ṣebí wọ́n gbé wọn lọ sí court ṣebí àwọn tó jẹ́ leader wa jẹ agbára náà ni òkè tó bá sọ bẹ́ẹ̀ lẹ́ni nísìn tó bá sọ wípé bẹ́ẹ̀ nísìn ṣebí àwọn gómìnà wa náà ló máa jẹ ìkànnì wọn ló máa jẹ prime minister àbí ṣé àwọn náà ò ní jà àbí wọ́n máa gba ẹlòmíràn láyé kó wá jẹ prime minister lé wọn lórí it can work ẹ jẹ́ ká tó wá wo tó bá sọ pé regional something yẹn tó ń pariwo ni pé president tá a máa nígbà yẹn á jẹ́ ceremonial president wọ́n relegate Bọ́lá Tinubu to the background ni kò ní jẹ́ executive president mọ́ ceremonial president ló máa jẹ́ akọ̀wọ́n abẹ́ bíi figure head ni fìdí ẹ kò lè work then wọ́n á tún wá jà àwọn olóṣèlú á tún jà àmì àtún wá gbàjọba wọ́n á tún túká tó bá wá túká kí lẹ fẹ́ ká ṣe tó bá wá túká tí wọ́n bá túká ìjà náà ló máa bọ́ sí torí àwọn olóṣèlú náà ò ní gbà àwọn gómìnà wa yìí náà ló máa láwọn fẹ́ jẹ prime minister tó máa láwọn fẹ́ jẹ prime minister wọ́n á jà láàrin ara wọn èmi lọ̀gá èmi làgbà àtúndà wà lálẹ́ but kò ní kálukú bá wà ní state yẹ as a country as a state under United States of Nigeria oníkàkọ́ máa develop ẹ̀ kò lè sí ìjà kankan ohun tó bá mú ẹ tó wá fẹ́ jà ní state wà wá sọ high competition àwọn ọmọ máa develop in a rapid form nǹkan táwọn òyìnbó yẹn ń ṣe tọ́dọ̀ wọn fi ní àlàáfíà nìyẹn ìyẹn lè tó ń gbé kalẹ̀ fún wa yìí ó ti wà dated regional ti wà dated tẹ́ bá wo gbogbo àgbáyé tẹ́ bá wo the whole entire continent kò sí orílẹ̀-èdè kan ní ayé mọ́ tó ti pariwo regional mọ́ bọ́dé lè tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe lọ́jọ́ yẹn tó ti darúgbó tó ti dógbó yẹn òun làwọn kankan gbé sókè tán gbé kalẹ̀ tán pariwo Western region ṣé wọ́n Western region lè work by níbi tí nàìjíríà dé ok kí ló fẹ́ ṣẹlẹ̀ sí gbogbo infrastructure tó wà lẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí are you telling us now pé ok ẹ wo olùgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ ń ṣe ẹni tó máa fi jẹ commissioner for education ó lè jẹ láti bí ni and not even that ẹ jẹ́ ká wò báyìí mi ò bú Ìbàdàn ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹ Yorùbá táwa wà yìí Ọ̀yọ́ state ló tóbi jù nílẹ̀ Yorùbá ká máa parọ́ àbí Ọ̀yọ́ state ló tóbi jù tó bá ní wọ́n fẹ́ lọ sí congress tó fẹ́ yan prime minister Ọ̀yọ́ náà àwọn ló máa pọ̀ jù àwọn náà ló máa mú prime minister sílẹ̀ tó bá dẹ̀ ẹni tó bẹ́ẹ̀ majority carry the vote ni ṣé báwọn náà nígbà tó bá yá náà máa accuse wọn wọn á ní àwọn Ìbàdàn àwọn Ọ̀yọ́ wọn ṣe kíní kan wọn ò ní wò ó dénúdénú pé majority carry the vote ní kíní yìí ìbò ẹni tó pọ̀ jù ní kíní wọn á kàn máa sọ̀rọ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí north nìyẹn nítorí wọ́n ti ṣe àwọn Haúsá pọ̀ jù wá lọ Haúsá náà ló pọ̀ jù tó bá lọ sí congress Haúsá náà ló máa pọ̀ jù tó bá náà dìbò Haúsá náà ló máa win you see at the end of the day wàhálà yúdò ló máa bẹ́ sílẹ̀ so the best ni pé kí oníkálukú autonomous yẹ kó wà bẹ́ẹ̀ autonomy yẹ kó wà state Lagos state kó dá dúró kó dá dúró bẹ́ẹ̀. bàbá nínú àwọn wòlíì tí wọ́n làmìlaka nílẹ̀ Yorùbá ní Nàìjíríà lónìí láfíríkà lágbàáyé ilé Ọlágunjú náà ò kéré o. Ọlọ́run ni Ọlọ́run ni. tí ẹ wá ń sọ yìí ṣé o tí ẹ ṣìwé kàwé gan ni àbí nínú ìjọba ẹ̀mí lọ́hùn-ún wọ́n ti kàn sí pé lọ sọ fún àwọn Nàìjíríà o tẹ bá fẹ́ ní nǹkan tó dáa o tí yóò fi dùn dáadáa o bẹ́ẹ̀ ṣe lọ ọ̀rọ̀ ẹ̀mí lélẹ́yìn ni àbọ̀rọ̀ ẹ̀mí náà kàwé mo kà á débẹ̀. ọ̀rọ̀ ẹ̀mí ni mo dá Amẹ́ríkà ní tí màá fi mọ gbogbo nǹkan wọn a ti fix Nàìjíríà fún gọ́ọ̀mẹ̀ntì wa ọ̀rọ̀ ẹ̀mí ni
gbogbo ìgbésẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì máa gbé sí máa kà fún wọn níbí ọ̀rọ̀ ẹ̀mí ni nígbà tí ìṣòro ìpọ̀ lèmi náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ni mo wọnú àwẹ̀ olúwa kí lọ̀nà àbáyọ ṣé àwọn wòlíì kan wà ní bíbélì tó lò táwọn náà ń làmìlaka kí ló tó orílẹ̀-èdè wa pọ̀ wá ní báyìí pẹ̀lú àwọn gbàgbà wòlíì pastors tó wà ń bẹ̀ tí nǹkan kan ò ṣe tí nǹkan kan ṣáà ń dojúrú lọ́lọ́run wá gbé ìran yẹn jáde ọ̀rọ̀ ẹ̀mí ni mo sọ fún yín pé mo ní a lè yọwọ́ ọlọ́run kúrò nínú àfíàsì ìjọba orílẹ̀-èdè ayé torí pé bíbélì ló sọ ó ní tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àtòun gbogbo tó wà nínú rẹ̀ ọ̀rọ̀ ẹ̀mí ni ọ̀pọ̀ àdúrà ni a sì tún gbà lọ́wọ́ náà in fact ẹ jẹ́ kí n tún sọ fún yín kí n tún ṣe pé báyìí nìkan pé a kan sọ restructuring láìpẹ́ yìí nísìnyí probably August a máa ṣe conference a máa mobilize àwọn Nàìjíríà ẹ jẹ́ ká gbàwẹ̀ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa láti gba ogun wa ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó kó wàhálà bá àwọn èèyàn ò rí ọlọ́run nínú kinní yìí o gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wa àwọn èèyàn ò rí ọwọ́ ọlọ́run níbẹ̀ o leader wa nìkan náà blame o leader wa nìkan ni no ṣé Bọ́lá Tinubu ló bẹ̀rẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ ni Bọ́lá Tinubu ló ń fi kó epo láti ilẹ̀ wa ni ṣé Bọ́lá Tinubu ló sọ̀rọ̀ subsidy ni ṣebí kí Bọ́lá Tinubu tó bẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ subsidy ṣebí Buhari sọ bẹ́ẹ̀ ó ní ẹni tó máa gbéjọba fún gbọ́dọ̀ yọ subsidy ó lóun fẹ́ yọ. ó sì yọ kó tó lọ. ó yọ náà. Tinubu ló kéde ẹ ni. Tinubu ló kéde ẹ so nǹkan tó yẹ àwọn èèyàn ni ẹ ẹni pé àwọn èèyàn ń pariwo nísìnyí àwọn fẹ́ di bad government kò lè work ok àwọn tó ń sọ pé àwọn fẹ́ di bad government ṣebí a protest nígbà yẹ Jonathan a protest nígbà yẹ Buhari a ti protest wa ìgbà yẹn sàṣà protest kò sí protection kan tó ń ṣe kò sí protest kan tó ń ṣe Nàìjíríà tó wọ́ kiri ó máa ń la ẹ̀mí èèyàn lọ ni ìyẹn la fi sọ fáwọn èèyàn pé ẹ ní ìdí protest kankan àwa ní protest letter tá a máa gbé fún protest letter tiwa ni a máa ṣe war press conference n tá a máa gbé fún ìjọba ni protest letter wa tá a máa gbé fún wọn rí nǹkan tá a máa gbé fún wọn rí n tá a máa gbé fún wọn rí n tá a fẹ́ kọ́ ṣe rí kò lè work. èyí tí ẹ wá rí sá kí ni àwọn bẹ́ẹ̀ tẹ̀sí bí àwọn bí a pè pàdé àwọn oníròyìn láti kù síjọba kí lẹ ti ṣe kí lẹ fẹ́ ṣe. nǹkan tá a fẹ́ ṣe ni pé ẹ rí i pé wàhálà wà lórílẹ̀‐èdè wa báyìí èèyàn wà ebi ń pa ìmọ̀ èèyàn ohun 19 kan la kọ́kọ́ gbé ná number 1 ni fix Nigerian power problem and reduce the tariff ẹ wo kò sí náà mẹ̀kúnnù ló nídìí ná mẹ̀kúnnù nídìí ná ẹ wo àwọn ìyá aláta tó ń ta tó ń lẹ̀rọ tó ń ṣe gbá tó ń ṣe kòkò yẹ tó ń ṣe fíríjì tó ń tomi tútù wọ́n nídìí ná but nepa ń ṣe ségesège tí ìjọba bá ṣe nǹkan tá a sọ yìí ẹ wo wọ́n máa kan sára sí Bọ́lá Ahmed Tinubu ni number 2 ni pé reduce the pump price of fuel kó mu subsidy kó mu wálẹ̀ kó mu wálẹ̀ pátápátá kó gbé wo epo padà o epo yẹ gangan ló bí wàhálà yìí èmi ò rí ààrẹ fi hàn ààrẹ ṣe mistake nígbà tó ń débẹ̀ ìgbà tó ń débẹ̀ wọ́n bá kọ́kọ́ wo kíní subsidy yẹ ní gbàrà ẹni kọjá tó ń débẹ̀ tó ń ṣe inauguration náà láwọn yọ subsidy no it's wrong so script tó kàn gbé kalẹ̀ fún ààrẹ làárẹ̀ kan implement it's wrong ẹ lè gbé kankan fẹ́mi ẹ lè kọ́ lẹ́tà kankan fẹ́mi máa kà kí n tó implement ẹ̀ ó yẹ káwọn kọ́kọ́ kà kí ni ewu tó wà ní kíní kí ló lè mú jáde àwọn kan go ahead àwọn làwọn yọ subsidy òun ló bí gbogbo inflation òun làwọn èèyàn fi wá ń pariwo lẹ́yìn tí gbogbo nǹkan lọ sókè they just have to remove the pump price of fuel ìkẹta ni pé embark on agricultural market and food ẹni pé oúnjẹ wọn kò yẹ kí wọ́n máa import rice kò yẹ ó yẹ nínú research ìta sọ á mú àwọn èèyàn lọ sí rural area á dá wọn padà kọ́ máa dáko kọ́ embark on agricultural mechanization and food husbandry àbí animal husbandry gbogbo àwọn àbẹ̀ ìyẹn number 3 number 4 ni look into the plight of the cattle rearers and embark on animal husbandry eléyìí tí wọ́n kó màlúù kiri ẹni ìjọba ò tí ì ṣetán ni wọ́n á lọ sínú oko wọ́n á jẹ́ kí wọ́n á gba ilẹ̀ lọ́rọ́rọ́rọ́ wọ́n á kó màlúù wọn síbẹ̀ ẹ tó bá kó màlúù wá sílùú bí ìlú bá kí màlúù mọ́lẹ̀ tó bá pàjẹ́ kò lè wọ̀ àwọn ló fà á but nígbà tí ìjọba ò ṣe yẹ òun ló bí gbogbo pé kí màlúù máa wá àwọn àgbẹ̀ wa wọn ò lè dáko mọ́ wọn kàn ń jẹ nǹkan wọn lọ màlúù náà tó rí nǹkan tó fẹ́ jẹ tẹ́bi ń pa ṣebí koríko ni màlúù ń jẹ á kàn máa jẹ lọ ni màlúù ọmọ kan àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni ensure security of life ẹ̀wò bọ́n ṣe ń pààyàn ẹ̀wò báwọn ajínigbé ṣe ń gbéyàn wọ́n á kí ẹlòmíràn mọ́lẹ̀ wọ́n á máa gba bílíọ̀nù lọ́wọ́ ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ àwọn kan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe nìyẹn bring inflation down ẹ wo inflation bó ṣe wà n tẹ́ ra ní 10 naira tẹ́lẹ̀ ó ti di 100 naira àwọn kankan tó ń fìyà jẹ àwọn aráàlú tí wọ́n fi bínú nìyẹn ẹ had the purchasing power of the naira ẹ wo owó Kútọ́nù ti bẹ́tà ju owó wa báyìí
kò yẹ kó rí bẹ́ẹ̀ owó Kútọ́nù ti bẹ́tà ju owó wa kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Remove immunity and that law that will curb corruption and deal with the perpetrators in a military ìwàjẹ́. àwọn mìíràn kan lọ síbi ọ̀rọ̀ solution wọn kàn kó ìjọba jẹ wọn kàn ṣe bóṣùbù wọn ṣe owó ìlú báṣubàṣu. bẹ́ẹ̀ gbogbo nǹkan wọ̀nyí ló ń pa ará ìlú àkórí kò sí òfin kan gbọ̀ǹkì tó ní pé ẹni tó bá kówó ìlú jẹ kọ́ńdà kàdíà fún ẹ wo advanced country wọn yìí kówó jẹ ń bẹ̀ ẹ wo Japan nígbà kan rí prime minister wọn nígbà kúrò ń bẹ̀ age ẹ jẹ́ 70 years wọ́n wá sí ìwé kan pé ó kówó jẹ wọ́n sentence 75 years imprisonment ṣé ẹgbẹ́ bẹ̀rẹ̀ ló máa kú sí irú yẹn ò lè kó jẹ ẹ wo Saudi níbẹ̀ táwọn èèyàn wá lọ ṣé wọ́n kó jẹ ní Saudi ni that's why ẹni pé tó bá bẹ̀rẹ̀ kíní wáyé sí tó bá bẹ̀rẹ̀ kíní restructuring wáyé sí every state ìwọ́n tó bá fẹ́ ṣe sharia law just go and impose the sharia law sí state yẹn n tó fẹ́ nìyẹn tí a bá ti ṣe lọ́ọ̀kan tó máa kọ́ọ̀bù àwọn èèyàn wa láti má máa kówó jẹ láti má máa ṣe láti má hùwà ìbàjẹ́ orílẹ̀-èdè wa lè tẹ̀síwájú akàntara wa ni create job opportunity for the àwọn ọmọ wa ló ń ṣe olóṣó nísìn ẹ wo bá ṣe ń gbé èèyàn ṣẹ́ṣó bá tó ṣiṣẹ́ fún wọn ẹ wo bó lè ṣe wọ̀ nílùú tí wọ́n bá dá ilé iṣẹ́ sílẹ̀ kò ní síbẹ̀ mọ́ àwọn kankan táwa ní tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn kátó ẹ̀ bá kàn dájú ṣọ́ọ̀ṣọ́ ni restore law and order òfin àwọn olówó wà òfin mẹ̀kúnnù wà olówó tó bá kó bílíọ̀nù jẹ nísìn wọ́n lè sọ pé wọ́n lè gbé lọ sí kóòtù sí wọ́n ní ó sick ó fẹ́ lọ gba ìwòsàn nílùú Amẹ́ríkà ẹ̀gbọ́n ẹjọ́ mọ́ bọ́yá ẹ̀gbọ́n kékeré tó jẹ́ pé bóyá màálù kan bóyá tó kàn gbé wúrẹ́ kan wá ní kan gbé lọ sí kirikiri kó wà ń bẹ̀ kó kàn máa ṣe ibẹ̀ ló ti máa parí ayé ẹ̀ á ti ra dàda kó tó dé kò sí law and order in Nigeria law and order ẹ̀ sì ti nílò ìbò kò sí ní Nigeria wa bíi àwọn kan náà the fact all privatization ẹ lọ sí post office wa tẹ́pá débẹ̀ asunyin kò sí kankan níbẹ̀ mọ́ wọ́n ti bàjẹ́ pátápátá bẹ́ẹ̀ bá fẹ́ra staff bẹ́ẹ̀ bá débẹ̀ kan sí kankan ẹ wo iná nísìnyí wọ́n privatize ni ó yẹ kán gba gbogbo ẹ̀ padà kí ìjọba wa máa bójú tó bọ̀tìgbà tí wọ́n kàn tá ṣe báwọn àwọn náà ló rà reduce duties paid on import aside duties divert import revenue kí ló dé tí wọ́n fi ń gbé fàyàwọ́ gba ẹ̀yìn gbó gba ọ̀nà òkútọ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ owó gọbọi tíjọba gbélé ni tí wọ́n bá ń gbowó kékeré wọ́n máa gbé kíní ẹ̀ wọlé owó adẹ̀ wà a máa ní owó ilé ìtàn gbé fàyàwọ́ tán kàn fún àwọn aṣọ́bodè ní owó kéékèèké táwọn kan gbé kò yẹ kó rí bẹ́ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ lo wisdom sí ẹ láti ṣe yẹn ni reduce vehicle particular stroke license ìgbà tẹ́mi bẹ̀ sí ń gba license 2 naira mo fi ń gbà 2 naira mo fi gba license tí mo bẹ̀ sí ń wọ mọ́tò láyé ẹ lọ wò ní 25-35 náà fi ń gba license ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni ní orílẹ̀-èdè wa wọn federal government to consider àwọn mẹ̀kúnnù ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lẹ́ni tó wà ń bẹ̀ yẹn tó àìtọ́ wọn ti driver wọn ò ní license wọn ò ní driver's license nítorí pé wọn ò ní owó tó máa fi ṣe. Look into the plight of the army, reform the military and the police. Kí wọ́n wo àwọn àmì wa ilé ìtàn sọ pé àwọn ọlọ́pàá ń gba owó kan wọ́n gba bribe. Yes! Àwa la gọ́ọ̀mẹ̀ntì ló fi àyè sílẹ̀ fún wọn. Ṣebí àwọn náà lọ́mọ níléèwé. Ìbáwọn náà fẹ́ kọ́lé. Àwọn ló fi àyè sílẹ̀. Free and qualitative education at all level. As at last year, ní University of Ibadan bẹ̀yẹ̀ o, 65,000 ní owó school fees wọn per session. As at now, tí mò ń sọ̀rọ̀ yìí, ó ti jump sí 350,000. Báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́ rówó ran ọmọ ẹ̀ whereas àwọn leader wa ń kọ́ ọmọ wọn lọ sí private school bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí owó school fees òun ló jẹ́ káwọn ẹ̀ máa protest is 350,000 ó jù bẹ́ẹ̀ lọ o àwọn olówó ń kọ́ wọn lọ sí private university wọ́n dẹ̀ ń sanwó àwọn nǹkan kan gan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ bójútó and like that will give our traditional ruler specific constitutional rule ẹ wọ bá wa wọn kàn jókòó sáàfin ni àwọn kan accuse àwọn bá wa nígbà kan wọ́n ní wọ́n ta gbogbo ilẹ̀ fún àwọn Fúlàní wọn ò ṣe níta nígbà tí wọ́n ò fún wọn níṣẹ́ kan kò sí wọn kàn jókòó síbẹ̀ ni tọ́ba fún àwọn ọba ní constitutional rule bíi ti ìgbàanì tí wọ́n lágbára tán ní kankan tó ń kankan dẹ̀ ìfúnlẹ̀ wọn ò ní máa wá contract kiri àwọn ọba wa ò ní máa wá contract kiri pẹ̀lú ìgbà tí wọ́n fún ní constitutional rule gómìnà kan bá débẹ̀ lé ní ọba tó support ayọ̀ ọbẹ̀ ní ọ̀jìgá ní ìgbà tiwa nísìnyí Ifá ò yan ọba mọ́ o ọba tí Ifá yàn ní sè ẹ̀ tó wà nílùú òyìnbó ni tó lówó lọ́wọ́ Ifá ò yan ọba ní Yorùbá mọ́ olówó ní Ifá yàn ẹ̀rí kan tó ṣẹlẹ̀ àwọn kankan tó nídìí láti ní separate every religion from partisan politics ẹ wo àwọn religion wa èmi ò takò ẹ̀sìn kan o but èmi máa ń sọ láti ilẹ̀ wa more than 12 years pé ẹ separate religion from politics kí ni reason tí ìjọba fi máa ń gbógbó fáwọn Christian clerics àti àwọn àfáà kí wọ́n máa lọ Mẹ́kà lọ Jésù kí ni wọ́n lọ ń ṣe níbẹ̀ èmi wà níwájú yín ní ayé Abacha
evangelist olúmilúà ló jẹ́ chairman kíní kan Christian Western Board wọ́n fún mi ní tíkẹ́ẹ̀tì kí n lọ sí Jerusalem mo ní kí ni nǹkan mi tó sọnù síbẹ̀ èmi ò nídìí ẹ̀ ọ̀fẹ́ ni wọ́n ní kí n lọ mo ní mi ò lọ tẹ́ bá fẹ́ lọ Jerusalem máa wá owó máa lọ it's just mere sightseeing kí ni mo fẹ́ lọ síbẹ̀ tí ò sínú bíbélì tí mo fẹ́ kà but in this line of recent wọ́n ní ìjọba wa gbé 90 billion sílẹ̀ kan máa fi lọ torí kí ni ṣe bẹ́ẹ̀ sì ni it's a personal something with God ìwọ tó ń sọ ọlọ́run ẹ o tó fẹ́ lọ sí Jerusalem lọ wọ́wọ́ ẹ náà why should they do that wọ́n wá ń du ẹ wá di pé gbogbo nǹkan yẹn ló wá mú kí Christian náà máa jà pé àwọn náà fẹ́ lọ Jerusalem bí àwọn Muslim ṣe lọ sí nígbà àwọn pastor náà bá dé láti Jerusalem wọ́n á gbé JP àbí wọ́n á gbé Reverend Dr. JP àbí kàfẹ́ ẹ̀kọ́ náà jẹ́ ṣe àwọn dé Jésù àwọn náà dé adi alájà àwọn náà gbé kinní sórí tó yẹ kó rí bẹ́ẹ̀ mi ò ta kò ní o sọmọ pé Muslim ló wà nínú kinní wọn kọ́ máa lọ Mecca kò sí nínú Bíbélì wa wípé Christian gbọ́dọ̀ lọ sí Jerusalem no kò sí níbẹ̀ but ẹ wo rivalry tí wọ́n create kalẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ló fà Muslim ló máa ń lọ sí Mecca kò sí nínú Bíbélì pé Christian gbọ́dọ̀ lọ sí Jerusalem ìmọ̀ wa pé àwọn náà wà á dìde wọ́n ní pray for government àbí wọ́n wá lọ sí Jerusalem wọ́n láwọn lọ gbàdúrà fún gọ́ọ̀mẹ̀ntì wa ṣé wọ́n lè gbàdúrà Nàìjíríà ni ṣé wọ́n lè gbàdúrà ni so ibi tá à ń lọ nìyẹn o we are talking about total destruction of the country based on sovereign country sovereign state under United States of Nigeria without any form of division ìjà àwọn agbẹ́dá nìyẹn. ẹ kú òun látàrọ sà ìfẹ́tẹ́gbẹ́dá nìkan tó lágbára ni nǹkan tí ó sì máa ṣe gbogbo orílẹ̀-èdè náà fà nínú. bẹ́ẹ̀ni ǹjẹ́ àwọn ìjọba wa ti gbọ́. ìwé mi wà lọ́dọ̀ ààrẹ mọ tí mo ṣe. ẹ ti sẹ́ǹdì ẹ̀ sí Aṣíwájú Ahmed Tinubu. ààrẹ mọ tá à ń ṣe Gbajabiamila mọ tá à ń ṣe kí n tún sọ fún yín chief of defence ta mọ tá à ń ṣe chief of army ta mọ tá à ń ṣe. ẹ ti kàn sí wọn. pátápátá àti ààrẹ Babangida ààrẹ Ọbásanjọ́ ààrẹ Abubakar Salam àdìgbò lẹ́tà sí wọn reply wọn wà lọ́wọ́ wa kì í ṣe pé bóyá kàdédé ń ṣe àti kọ̀wé sí àwọn ọ̀tọ̀nkùlú àti kọ̀wé sí àwọn tó yẹ àti kọ̀wé sí gbogbo. Sunday Igboho ń kọ́ṣẹ́ tiẹ̀ kan Sunday Igboho ṣe. ẹ má sọ Sunday Igboho bí ẹ má jẹ́ káwọn ọmọ máa bú mi o ẹ má sọ̀rọ̀ Sunday Igboho n táwọn gbé dání èmi ò takò n tèmi náà gbé dání wọn ò gbọdọ̀ takò torí pé kó lè dání rísì ẹ jẹ́ kí n sọ nípa àwọn ajìjàgbara wọn yẹn àwọn Sunday Igboho àwọn Nnamdi Kanu yẹn èmi sọ nínú bí èmi sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì fi gbogbo wọn lẹ̀ kí ló fà á ṣebí kankan ló fà á táwọn fi dìde ẹ jẹ́ ká wò dáadáa o táwọn kankan wọn kàn bú Sunday Igboho bú Nnamdi Kanu èmi ò bá wọn bú wọn rísì tèmi ò fi bú wọn ni ṣebí ààrẹ wa tó wà ń bẹ̀ yìí sọmọ pé òun náà jẹ òṣèlú nǹkan rí n táwọn Sunday Igboho ṣiṣẹ́ kó ṣe rí àwọn láyé nàdẹ́kò ṣèbọ́n tí wọ́n mọ́lé àwọn Gani Adams ṣèbọ́n àwọn náà sá lọ ṣèbọ́n Ahmed Tinubu sá lọ ṣèbí kankan ló bí táwọn Sunday Igboho fi dé àwọn Nnamdi Kanu ti dé the injustice that is going on in Nigeria olóbí kìíní nígbà tára lù tára ni wọ́n tí ìyà pọ̀ tí gbogbo ẹ̀ pọ̀ tí wọ́n marginalize ẹ̀yà kan n tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní òun lèmi sọ pé èmi ò takò wọ́n because bí àbágbélé dìde àwọn kan náà tún dìde wọ́n á tún máa fa wàhálà kò dẹ̀ sí ọ̀nà kan tá lè gbégbà protest yẹn náà ni wípé ara ni wá wọ́n ń ké but unfortunately àwọn leader wa wọn ò ní listening here wọn ò fẹ́ gbọ́ ẹni tó bá ti ṣe báyìí tó ṣe báyìí ó fẹ́ gbàjọba lọ́wọ́ kọ́ máa pa wọn náà máa ṣe wọ́n máa gbógun tì wọ́n láti 1960 tó ti ń ja ogun bọ̀ tó ti ń sọ̀rọ̀ pé ara ni wá sílé kọ́ forí korí ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà o lẹ́yìn dúró fún. ohun táwa dúró fún nìyẹn so nínú ibi nísìn nígbà after question yìí listening with our leaders ó wà ń bí màá sọ jáde nínú àwọn nǹkan tá a fẹ́ sọ nísìn náà ẹ rí i pé àwọn kan láwọn fẹ́ protest lọ́n 29 kò lè work mí ní parọ́ fún yín kò lè work àwọn leader wa yìí wọ́n á rí wípé ìṣẹ̀nà fẹ́ overthrow gọ́ọ̀mẹ̀ntì wọn ẹ̀mọ́jọ́ tí Bọ́lá Ahmed Tinubu ti ń struggle láti di ààrẹ kẹ́ni kan wá débẹ̀ lẹ́nu kó lóun fẹ́ lé Bọ́lá Ahmed Tinubu jagaban ṣáàgbà ṣẹ́yìn náà lè gbà èmi ò lè gbà ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà kì í ṣe pọ̀rọ̀ Yorùbá pé Bọ́lá Ahmed jẹ́ Yorùbá Ọlágúnjú jẹ́ Yorùbá èmi ló kàn ìgbà tí Bọ́lá Ahmed máa sọ ó ní èmi ló kàn kó sọ pé Yorùbá ló kàn kò ní bá ṣe tó ní àwọn alídà àwọn onímọ̀ bá ṣe tó ó ní èmi ló kàn ẹgbẹ́ kìíní ọ̀hún wá kò sọ pé Wálé Ọlágúnjú ló kàn kò sọ pé Yorùbá ló kàn èmi ló kàn ẹgbẹ́ kìíní ọ̀hún wá wọ́n sì ti gbé fún ẹni tó ní ká gbé kìíní ọ̀hún wá tó ń jà pé ká gbé fún wọn wá fẹ́ lè kúrò mẹ́ kò lè wọ́ kò lè possible kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀ àbí torí pé ó jẹ́ Yorùbá mo fi ń support Bọ́lá èmi ò sí nínú àwọn Yorùbá kan tó máa rí dúdú tá a pè ní pupa no èmi ò sí nínú wọn rárá
I am an Ekiti man, pure Ekiti. Báyìí ni mo rí ni ẹ. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. So àwọn tó fẹ́ ṣe kọ́ máa ṣe protest kankan kọ́ máa kọ̀rọ̀ waste ẹ̀mí wọn. Torí pé wọ́n á tún pa wọ́n ní ẹ̀wọ̀ ohun tó ṣẹlẹ̀ nígbà instance. Ṣé wọ́n rókun àwọn yẹn dè ní? Ṣé àrókù wọn? Ṣé ẹ̀yin jọ́nà ẹ̀rókù wọn? Ẹbí tó máa ń yìnbọn ṣẹ́yìn náà máa lọ bẹ̀. Ṣẹ́yìn náà ò ní gbórí yín pamọ́ sílé. Èmi ò lè jẹ́ kọ́mọ̀ mi jọ àwọn tó fẹ́ protest. Torí pé mọ̀ pé àwọn dídà wa wọ́n á kàn give chief of kìnìún akọni kan pa wọ́n má dẹ̀ pa wọ́n. Ẹ wo àwọn tó pa ní kàdé. Kọ́ bá fa wàhálà kan dákẹ́ kan join group Y. We have our own protest letter. Nígbà máa gbé fún wọn ní kan join group wa. Àbájáde jẹ́ ká mú orúkọ group yẹn. Directorate of the concerned Directorate of the concerned patrons in Nigeria and overseas. Directorate of the concerned patrons in Nigeria and overseas. I am speaking on behalf of that group. We have our national secretary who is here with me. We have the vice president, Lady Olatunde Taiwo Ojoye Ngosu. Ó wà láàrin wa. Àti láwọn Hausa láàrin wa náà. Dr. Mama wà láàrin wa. Is an executive member. Then Dr. Peter Maduka. Dr. Peter Maduka is executive member of our group. We have reasonable people. No. We have outside notable people. I cut across Nigeria ni. My vice president is from Britain. He's in Britain as I'm talking now. Ojoye, Lady Olatunde Taiwo Nwosu Ojoye is the vice president. We have many people. I am speaking the mind of millions of Nigeria. On behalf, I am speaking the mind of millions of Nigeria. Be ye Hausa, be ye South, be ye Igbo, be ye Yorubas. Group wa wà formidable. That's why akọ́kọ́ kọ̀wé sí gbogbo state governor. Àtúkọ̀wé sí gbogbo speaker house of assembly pátápátá. Akọ̀wé sí àwọn emirs, akọ̀wé sí àwọn ọba. Akọ̀wé sí chief of army staff, chief of defence staff, chief of army staff, chief of air staff, chief of staff, akọ̀wé sí IG. Wọ́n sì tẹ́wọ́ gbà lọ́wọ́. Wọ́n gbà díẹ̀ ṣẹ̀ ni. Èsì wọn fún yín tí wọ́n dẹ̀ dá. Èsì dáadáa ni ńgbà tá a break ìlú, ńgbà tá a túlù, ńgbà tá a gbógun tìjọba. Ṣebí kí ìlú lè dáná ni? Akọ̀wé sí senate president, akọ̀wé sí speaker house of rep, akọ̀wé sí minister of defence. Àwọn tó wà ń bẹ̀ ẹsẹ̀ àbí. The current àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ akọ̀wé sí president wa. Bàbá ìgbésẹ̀ yìí iṣẹ́ ìtọ́lọ̀ fi ràn yín ó tó lórí lẹ́tí wà lẹ́nu ẹ̀ báyìí. October la bẹ̀rẹ̀. Oṣù kẹwàá ọdún tó kọjá. Bẹ́ẹ̀ ni. Ó ṣe fẹ́ pọ́nukọ̀ ní báyìí sá. Bẹ́ẹ̀ ni. Kí wọ́n ní àfojúsùn yín sá. Nǹkan àfojúsùn pé kó máa dáa náà ni lẹ́yìn eléyìí sí lẹ́yìn tabatílẹ̀ tí máa ka ìwé tán sí a máa tó padà wá a máa sọ a máa mobilize àwọn ọmọ rẹ ẹ jẹ́ ká gba àwẹ̀ àti àdúrà ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa nítorí wà ń lẹ̀ ó lọ́wọ́ sọlọ́run ò mọ̀ pé ìyà ń jẹ wá ni dáàdì kan bá sọ pé òun owó fẹ́ sọ fún ẹ pé ọlọ́run ò mọ̀ pé ọlọ́run nǹkan kan lè ṣẹlẹ̀ lẹ́yìn ọlọ́run ṣe bóun ló dá àwọn èèyàn síbẹ̀ kí ló dé tó jẹ́ pé à ń fi ìjọba kan pé ìjọba àwọn tó ní Buhari tó ní kò dá wọn ló tún dá tí Bọ́lá Ahmed mọ bá tún kó bẹ̀ wọ́n á ní Ahmed tó bẹ̀ ta ilé yìí. òun náà sọ kó tó lọ ti ní ẹ̀ pàlà yín o. Nítorí pé ọmọ tàkúté tó kẹ́ sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu tí ẹ̀ kó sí ó ti tẹ tàkúté sílẹ̀ fún ó ní kó yọ subsidy lọ́jọ́ yẹn so what are we talking about ó ti tẹ tàkúté sílẹ̀ fún ìyẹn bẹ̀ kó sí nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ script táwọn bàbá yẹn ti ń ṣebọ̀ náà ní wọ́n á bá jẹ́ pé ààrẹ tó débẹ̀ lé ní ọjọ́ tó débẹ̀ ló kàn yọ subsidy ni àbí àwọn kan lọ́jọ́ àti ń ṣe wọ́n dẹ̀ gbélé lọ́wọ́ ní kó yọ subsidy Buhari ti ń sọ ó lẹ́yìn tó máa gbéjọba fún ó gbọ́dọ̀ rẹ̀ láti yọ subsidy kó tó kúrò mẹ́lò ti ń sọ in fact tó ti yọ subsidy ó ti yọ àwọn èèyàn ló mọ̀ ààrẹ tiwa tó jọmọ Yorùbá kàdé bẹ́ẹ̀ ó kàn pronounce it which is wrong ìyá lèmi fi ń blame mò ń blame ààrẹ wa pé bó rẹ ṣe dẹ́ takùté ilẹ̀ tó kó sí mi ní apology láti render. bàbá ṣùgbọ́n táwọn èèyàn sọ ni pé tí o bá sọ ọ̀rọ̀ tó sọ nígbà tí ó sọ wọ́n ní ó lè má lè yọ ọmọ àìwá yọ ọmọ àgbákòrò àpàdà fún Nàìjíríà. ìgbà tó wá yọ nísì tó kó wàhálà bá ok ṣe ẹ lọ sí gbogbogbòrò ọmọdé àtàgbà àtàwùsọ àti Yorùbá wọ́n ṣépè fún ṣépè náà tó wà lẹ̀ ọjọ́ tó débẹ̀ ṣé òun ló ṣe ni ṣe bí script náà ti hun sílẹ̀ ni wọ́n dẹ̀ gbé wele lọ́wọ́ yọ ó dẹ̀ wá yọ ọmọ Yorùbá wá yọ ṣèbáṣá ló ṣe sílẹ̀ ìdí tẹ̀mí ń bínú sí ààrẹ ni èmi bínú sí kò yẹ kó yọ. ní ọjọ́ náà wọ́n tún yọ pé. àjọpọ̀ òun jẹ́ ni
báyọ̀ pé àwọn leader wọn burú kò sí ààrẹ kan ẹgbẹ́ Nàìjíríà ààrẹ kan tó bá kúrò mẹ́ kì í fẹ́ fẹ́ni tó gba ìjọba lọ́wọ́ kí tiẹ̀ bẹ́tà ju tòun lọ nǹkan tán ṣe fún ni ẹ̀ ṣé ọmọ Yorùbá ló wá ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè wa tó wá rí báyìí tí wọ́n kọ̀ wá rọ́bìṣì ẹ̀ tó wá ń ṣépè tó ní kálukú kan ṣépè fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn kì í ṣẹ̀bi ẹ̀. lórí àtúntò tẹ gbé dání àwọn kan ní àwọn olóṣèlú kan náà bankuro wòlíì ti gbowó ní ìpínlẹ̀ tó sọ yìí. ẹnikẹ́ni yẹn jáde èmi sọ lójú gbogbo àgbáyé bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ wà àti dẹ́jẹ́ àbí wípé àní gbowó lọ́wọ́ olóṣèlú kankan àwa ń yá owó níbi yábí la fi ń ṣe kínní àgbowó bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ wà níwájú ẹ̀yin ọmọ Ọlọ́run níwájú Ọlọ́run tí màá jí fún àgbowó lọ́wọ́ anybody ẹ̀ tó bá lóun gbowó fa kó jáde ẹni kò olóṣèlú yẹn jáde torí pé wọ́n á corrupt wa ìgbà táwọn Sunday Igboho ṣe báwọn náà lọ sọ pé wọ́n gbowó lọ́wọ́ tán gbọ́n bẹ̀ sí bá àwọn lórúkọ jẹ́ wọ́n ní wọ́n gbowó kó tó wà lọ bà mí lórúkọ jẹ́ náà pé Ọlágúnjú gbowó no I can't be out of it I don't want anything that was. ẹ pè yín pé wòlíì Yorùbá ni ó Yorùbá lèmi náà yòókì ní ilẹ̀ jẹ́ ń parí sáà tèmi náà ní máa ṣe tán ẹ̀ka tún bẹ̀rẹ̀. ààrẹ máa parí sáà tiẹ̀ pẹ̀lú ta gbé dání in fact ó máa fún opportunity láti ṣe second time tí ààrẹ bá implement ta gbé dání wọ́n á máa bẹ̀ kó má kúrò ń bẹ̀. tó bá ṣe dáadáa. tó bá ṣe nta gbé dání tó tẹ̀lé kínní ẹ kóòtù mi wọ́n á máa bẹ ààrẹ Tinubu pé Jagaba máa ṣe lọ torí pé a mú ìyà òṣì ìpọ́njú ìṣẹ́ kúrò pátápátá ìyà ti dẹ bárakú lórí àwọn ọmọ Nàìjíríà náà ẹ mọ̀ pé ìyà ti di bárakú ni a mú ìyà kúrò bẹ́ẹ̀ kò yọ kúrò bẹ́ẹ̀ kò yọ kúrò bẹ́ẹ̀ in fact wọ́n máa súre fún ni eléyìí tó yẹ pé èpè ni wọ́n ń ṣe fún yìí èpè ní dàí inú mi ò dùn bá ṣe ń ṣépè ló máa mú solution wa ni. bàbá ṣé wọ́n ń ṣépè fún Bọ́lá Tinubu láti. ní gbogbo everywhere àwọn náà mọ ṣèbó oníròyìn nìyí ṣé ẹ̀yin ò jáde ẹ lọ sọ́jà ṣèbó oníròyìn ní ṣé èmi láì wà máa tì sí free ṣé ẹ̀yin ò jáde ni wọ́n ń ṣe torí bẹ́ẹ̀ yóò lè sọ pé wọ́n ń ṣépè èpè gidi fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ará ìlú ṣépè fún bẹ́ẹ̀ ni ò lè kọ́ síta èmi sọ pé wọ́n ṣépè fún but èpè ò lè ran tó wà ńlẹ̀ bí kò ṣe ká foríkorí ìyẹn ni so reasoning with our leaders òun ni mo fẹ́ kó jáde nísìn reasoning with our leaders òun gangan ni mo fẹ́ kọ́ yìí so let us reason together bíbélì sá sọ pé ó ní ẹ wá ká sọ àsọyé tá a bá reason pẹ̀lú àwọn leaders a lè lọ a lè gbógun tì wọ́n kò síbi tá a fẹ́ fa àwọn leaders yìí sí àwọn ló ti wà ń bẹ̀ àwọn náà ló sì wà ń bẹ̀ ẹ wo ṣé àwọn Ọbásanjọ́ tó ti lọ jagun àwọn Abdulsalam àwọn gbogbo wọn ṣé a fẹ́ pa wọ́n ni àbáwọn kọ́ ló wà nípò ìjọba àwọn aláṣẹ ọgbọ́n náà ni ọgbọ́n la fi bá wọn ṣe the appointed time is now let us use persuasive method to lure our leaders to our side let us share brains together with our leaders and reach a prudent consensus to move our nation forward based on sovereign country, sovereign state, united without any form of division under the United States of Nigeria, USN, and this is the only saving grace for our country to survive. There is crisis, tension, hardship, hunger everywhere. Can we rightly say that Nigeria are under a cause? Ṣé ègún ni? Kí ló dé tó ilẹ̀ ìdíwárí báyìí ẹni journalist ẹ̀yin ẹ̀jẹ̀ káwò? Ṣé ègún ni à ń fi ìjọba kan wé ìjọba kan? Ìjọba tó bá ti kúrò ń bẹ̀ tá a pariwo pé kò dáa. Tó bá ti tó ẹni tó bá ti débẹ̀ tó bá ti oṣù kan abọ́dún kan á tún ní kò dáa nǹkan kan ló ń ṣẹlẹ̀ èmi bìlí pé nǹkan kan ló ń ṣẹlẹ̀ o or what can we call this here is a permanent solution to devastation of many generational vices that are afflicting our nation Nigeria and nearly tear the nation into pieces. Our leaders have eyes but cannot see, they have ear they will not hear. What can we call this? Wọ́n ní ojú àwọn leader wa ò fi rí iná wọ́n ní etí ṣé wọ́n gbọ́n tá à ń sọ ni imagine àwọn èèyàn protest ó yẹ kí wọ́n listen kí ló dé tẹ̀ ń protest kí ló ṣẹlẹ̀ a good leader listen kí ló dé tẹ̀ ń protest kí ló ṣẹlẹ̀ á gbọ́ our solution but tàwọn leader tiwa wọn ò ní gbọ́ wọ́n kàn máa dàbọn ni ok nígbà táwọn Biafra tán pariwo ó yẹ kán pè wọ́n mo rí kíní kan ní ayé bàbá Awólọ́wọ̀ Ọbásanjọ́ nígbà rẹ̀ tiẹ̀ ó pe Asari Dukubo nígbà táwọn yẹn náà pariwo pé àwọn fẹ́ lọ ó pe Dukubo wá wọ́n ṣe mítìn Dukubo dàdákẹ́ lè gbọ́ Dukubo kó pariwo pé àwọn fẹ́ lọ mọ́ ó yẹ káwọn dídà náà pé àwọn Nnamdi Kanu àwọn Sunday Igboho ẹ jẹ́ ká ṣe mítìn kí ló dé ó dá ọ̀nà àbáyọ rèé kámúnà orílẹ̀-èdè wa tẹ̀síwájú ẹ jẹ́ tún tẹ̀síwájú they keep on sharing palliative to Nigeria which does not make any sense at all. Nigeria has become Lazarus eating robust
crumbles under the rich man table while Nigeria is blessed tremendously. Àwa dẹni tó ń jẹ oúnjẹ èérú oúnjẹ lábẹ́ tébù olówó. Ẹ lọ sí ìgboro lóyìn kẹrù àwọn èèyàn bébí ṣe ń pa wọn. Wọ́n ti sọ Nàìjíríà di àwọn ọmọ Nàìjíríà di Lazarus tó ń jèrú. Wọ́n ti sọ wá di Lazarus. Ohun tí Nàìjíríà wà nìyẹn èérú ni Ọlọ́run dẹ̀ bless wa. Ẹjọ́ yan kọ́jọ́ yìí láì bìyìn sí ó ní pé kí ẹ sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń kó owó jẹ tí àwọn olóṣèlú ìgbàanì àti sìn tí wọ́n ṣe ń kó owó wa jẹ tá a sì lè sọ̀rọ̀. Wọ́n ṣòwò ìlú báṣubàṣu ṣe bóun wà Nàìjíríà bọ́n ṣe ṣòwò ìlú báṣubàṣu. Ok, ẹ jẹ́ ká wo bọ́n ṣe ṣòwò balùwà wọ́n ní wọ́n kó palliative wa ṣó débi tó yẹ kó dé ṣe bóun náà fi ra palliative àbí láti kọ́ ni ṣé kìí ṣòwò náà fi ra kí ló ń ṣẹlẹ̀ sí ṣé ẹni tó ní òun béèrè bẹ́yẹ ni ṣebí ó ń gbọ́ tó ń sọ pé àwọn mínísítà kan kó bílíọ̀nù jẹ́ tó ń gbé wọn sí kí ṣègbó wà nílùú nígbà tó ń sọ̀rọ̀ Emefiele tán ló fi owó kọ́kùn nìkan kí ló dé tó òun lọ béèrè lọ́wọ́ Emefiele why don't you go to Emefiele and ask him àbí ṣègbó wà ní Nàìjíríà nígbà tó ń sọ pé Yàyà Bello ó kó bílíọ̀nù jẹ kó lọ sọ́dọ̀ EFCC kó lọ béèrè yẹ that question is not for me go and meet the EFCC ṣebí àwa ní Nàìjíríà tí EFCC tó ń pariwo pé òun fẹ́ gbé Yàyà Bello former governor ó ló ṣe owó ìlú báṣubàṣu àbẹ́mi ló ṣe owó ìlú báṣubàṣu oníbò lóṣèlú ṣe ojú ìbájú àbí kò sọ bẹ́ẹ̀ àbí ṣe bí gbogbo anáà làwọn à ń bẹ̀ náà. bàbá àwọn kan tẹ̀ tó ń bèrè mi wọ́n ní ohun tí ẹ̀ ń sọ yìí wọ́n ní bí ẹni pé àkọ́fẹ́ pa Nàìjíríà ní orúkọ dání United States of Nigeria wọ́n ní bákan náà ni. ó yàtọ̀. a ní president lókè a làwọn gómìnà tí wọ́n mọ̀ ètò onísàlẹ̀ wọ́n níbi pé ọ̀rọ̀ à ń yí orúkọ padà lóhun tí ẹ̀ ń sọ. ohun tó yé òun nìyẹn sẹ́kẹ́tì mi á sọ sí ohun tó yé òun nìyẹn ṣé wọ́n ní a sọ pé a máa lọ sí local government level a máa ní specialist hospital síbẹ̀ development máa wà ń bẹ̀ láti bẹ̀ lọ ṣé wọ́n ṣe boarding house máa wà ń bẹ̀ gbogbo mall tó wà ń gbòòrò yẹn ó máa wà ń bẹ̀ wọ́n máa develop rural area ok ó ní wọ́n yí orúkọ padà ibi tó yẹ yé òun mọ́ nìyẹn a sọ pé a máa ní animal boundary ṣé wọ́n yí orúkọ padà náà nìyẹn a máa embark on agricultural mechanization ṣé wọ́n yí orúkọ padà náà nìyẹn a máa consult láti state a máa consult express lọ sí each local government autonomy wọ́n máa ṣe bẹ̀ ni wọ́n máa dáko níbẹ̀ ṣé wọ́n yí orúkọ padà ni ṣé orúkọ ni wọ́n yí padà ẹni àní development máa bẹ̀ láti local government àwọn èèyàn wa tó wà nílùú wọn mú fún ọ lọ sọ́hún eléyìí tó yẹ pé gbogbo èèyàn ti sá kúrò ní oko tán sáwá sí ẹ à á lọ bẹ̀rẹ̀ development láti ọ ṣé orúkọ náà yí padà yes we will present to our leader kó change orúkọ Nàìjíríà ti bàjẹ́ ní gbogbo àgbáyé kó change yes United States of Nigeria without any form of division so tó bá sọ pé a change orúkọ development máa bẹ̀rẹ̀ láti local government ìwọ tó bá máa cater fún yín láti local government wọ́n máa ní NDE National Director of Employment wàá lọ register ní local government yẹn local government ló tún máa register eléyìí tó ń ṣe youth service tó kàn waste time àwọn ọmọ wa kò sí tó yẹ báyìí tó bá ti ń graduate bá wà lọ sí local government wà lọ ìròyìn síbẹ̀ wà lọ wáṣẹ́ síbẹ̀ láti local government ní development ti take lọ sí kìíní autonomous ni wà á free láti ṣe tó wẹ̀ láti high competition máa wà ń bẹ̀ so kíkàn ṣe pé bóyá wọ́n ṣe ń change orúkọ ṣebí n tó ń ta fẹ́ ṣe ní Nàìjíríà ni wọ́n ṣe ní United Arab Emirates òun ni wọ́n ṣe lamẹ́ríkà kò sí ìlú kankan ní Amẹ́ríkà tí ìyà ń jẹ wọ́n níbẹ̀ eléyìí tó sọ pé wọ́n fẹ́ change orúkọ àní development láti state ni state governor are responsible sí àwọn èèyàn ẹ wo many roads wọ́n ní federal road ní ṣé wọ́n ṣe so nǹkan tí ò yé wọn nìyẹn let me go further our leaders cannot even reason together again and fashion a better life for our people. Unfortunately, they have allowed corruption to blindfold their eyes completely. It is fumbling and wobbling, suffering and dropping dead on daily basis. Àwọn èèyàn ń kú lójoojúmọ́ nígbà tí ebi ń pa wọ́n. Àwọn ìjọba àgbáyé tí wọ́n lọ sọ́dọ̀ wọn yẹ wọ́n tẹ̀kẹ́ àwọn èèyàn wọn ní ebi ò kì í pa wọ́n. Gbogbo wa la wà bí ta bá wà ní Britain ní síbáyìí £200 àáfìrò oúnjẹ àájó wa àájẹ lóṣù kan. Ṣé wọ́n lè rí bẹ́ẹ̀ níbí? Ẹ lọ sí ìgboro kẹ́ lọ bẹ̀ sí kẹ́ lọ ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Looking for federal and state appointment to enrich their pocket, it is a pity that we have become slaves in our own country while we have abundant, competent, qualified, knowledgeable and brilliant leaders who can be design and develop our country better than United States of America, United Arab Emirates, etc. Envied by other nations. Ṣáà ní olórí tó dání. Ọmọ Nàìjíríà, obìnrin kan ní Amẹ́ríkà, ó lóyún, ọmọ ẹ̀ ní brain tumor, ó gbé oyún yẹn jáde, ó operate ọmọ yẹn, ó yọ tumor yẹn jáde, ó gbé padà sí wọ́n dẹ̀ bí.
400 story building tó wà ní Dubai ọmọ Yorùbá ló design yẹn ẹ quote mi ọmọ Yorùbá ni Gatwick airport tó wà ní Britain ọmọ Yorùbá ló ní àwọn ọmọ Yorùbá ṣe dáadáa ọmọ Nàìjíríà ṣe dáadáa àwa là kó wọn jọ ká utilize brain wọn àbí àti ọgbọ́n Ọlọ́run tọ́lọ́run fún wọn àwọn kò sí kátàkárì gbogbo ayé àwọn leader yìí ni àwọn leader wa náà ní problem wa tó ní pé wọ́n kàn ń du ipò ni wọ́n máa wá appointment fúnra wọn tẹ́nìkan bá ti jẹ minister lẹ́ni your excellency ọmọ olóríire kí la gain lẹ́bẹ̀ kí la gain ní ìlú òyìnbó èmi lọ bẹ̀ rí àwọn òyìnbó ẹni tó bá fi ṣe nǹkan kan ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tán bá di táráàlú bá ti lè complain fún ààrẹ wọn pé kò ṣe wọ́n máa yọ ni ṣé wọ́n lè yọ ń bí ṣebí àwọn minister àwọn náà gbọ́ pé wọn kó jẹ wọn kó nǹkan kan jẹ kí lè ṣe fún wọn kí ló fẹ́ ṣe fún wọn kò sí kankan náà I stand to be quoted things are falling apart and the center will not hold because corruption have become cancer of the blood afflicting every Nigerian including the so-called men of God ṣé àwọn pastors ọ̀hún kì í ṣọlẹ̀ ṣé wọn kò jẹ ṣé wọn ò corrupt ṣebí EFCC chairman ló sọ ó ní àwọn men of God corrupt ó ló jẹ́ ìbànújẹ́ ọkàn fóun instead of kan pariwo bí orílẹ̀-èdè wa ṣe máa da ṣebí táìtì ni wọ́n ń gbé káàkiri tán gbé sókè kí ló ka pásọ̀ kó máa pariwo táìtì nínú rédíò kó máa pariwo táìtì nínú tẹlifíṣàn. It's not a must it's between you and God àbí tó o bá san tithe you will be blessed àbí sọ Ọlọ́run wá sọ pé kí n máa gbé sórí rédíò kí n máa pariwo pé tó o bá san tithe ò ní lọ síjọba tithe is not one of the conditions of entering the kingdom of God kì í ṣe ọ̀nà sí ìjọba Ọlọ́run tó o bá san tithe o bless ni àbí kí tó wíjẹ́ yẹn kò sọ pé tí n bá san tithe in our own church a kì í gba tithe ní church tèmi jẹ́ general pastor a kì í gba tithe báwo ni mo ṣe máa ń sọ fún ọmọ ìjọ màá bọ́ sórí rédíò tó o bá san tithe ọ̀run àpáàdì ló ń lọ irọ́ ló wà ń bẹ̀ owó ni wọ́n ń wá sọlọ́run náwó ni wọ́n fi ìgbàlà sílẹ̀ ok nígbà tó ok tó bá sọ pé tithe ni ojú tẹ̀ ń fi òre ni o tí ẹni ẹ mọ ọmọ ibi tó ti kówó wá tí mo ní kó máa san tithe church àtowó ojú eégún àtowó olè kan ni wọ́n gbé síbẹ̀ ni sọ olú àwọn olóṣèlú tó kó wájẹ òsínú tithe wọn tán gbà. tí ọmọ ọdún bá san tithe bó ni ìgbésẹ̀ tẹ̀síwájú torí. bó ni àwọn tó wà nínú bíbélì tó sọ tithe fi wọn jẹun ẹni sùsà ṣé wọn ò jẹun àwọn wòlíì ìgbà yẹn ṣé wọn ò jẹun ṣé ojú ọ̀run kì í jẹun ni ẹ gbàgbé ẹ̀tàn jẹ́ ní agbára agbárí làwọn pásọ ẹ̀kan fi lò tán kàn fi gbówó jẹ wọn kàn kó jẹ ṣé tithe ló ẹ̀kan gbé sókè ni àbí ìgbàlà. so secretary báwo ni àwọn máa bọ́ sórí fún. ẹ kàlẹ́ tán when our elders who are still living now cast their minds to the good old days when Nigeria was a nation to be proud of indeed they were happy unlike today Nigeria when our leaders have bastardized and rubbish virtually everything called Nigeria to the extent that we cannot even be proud and say I am in Nigeria. Ìgbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ gbogbo àwọn èèyàn wa ló sọ pé I am in Nigeria. Àwọn ọmọ wa tó wà ní mo wà lórí kí n lọ́jọ́ kan ọmọ Nàìjíríà kan ó mú passport Nàìjíríà ó fàya. Ojú ń tì wọ́n láti sọ pé ọmọ Nàìjíríà ni wọ́n nítorí pé wọ́n ti bàjẹ́. Àwọn ojú wo làwọn òyìnbó náà fi ń wò wá? Ẹ lọ sí airport àwọn òyìnbó tọ́mọ Nàìjíríà kan bá travel ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n máa tú gbogbo abẹ́ pátápátá bóyá gbé kókè bóyá ó lè ní ojú olè ni wọ́n fi ń wò wá tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ àwa ń sọ ọ̀rọ̀ nǹkan tó máa mú Nàìjíríà proud táwa máa dìde táwa sọ pé I am from United States of Nigeria nǹkan táwa ń sọ nìyẹn àwa máa sọ pé I am from United States of Nigeria táwa máa proud ìdè orílẹ̀-èdè wa àwọn ọmọ Amẹ́ríkà wọ́n proud orílẹ̀-èdè wọn àwọn ọmọ British kọ́sà wọ́n proud of their country ṣé àwọn ọmọ Nàìjíríà proud wa mọ́ ni ẹwà àwọn ọmọ wa tó ń gbá bọ́ọ̀lù náà ṣé wọ́n proud ni ìgbà táyà wọn dẹ́gbàmí tó ń gbá bọ́ọ̀lù ìtàbádìjà sí lọ́rùn wa inú wa máa dùn a máa hélì wọn ta ló fẹ́ hélì wọn mọ́ táwọn òyìnbó wa ń fojú burúkú wa bí ẹni wípé a ní ọpọlọ a lè ronú àwọn ọmọ ẹgbẹ́ òyìnbó ń wò wá ó yẹ ó tún àkókò they just have to restructure Nigeria totally they just have to give Nigeria total restructuring káwọn òyìnbó náà àwọn òyìnbó ń wò pé ká jagun káwọn ọmọ wa sá wá sọ́dọ̀ wọn kọ́ máa tún fìyà jẹ wá kọ́ máa fìyà jẹ wá ni èmi ò níbi kan tí mo fẹ́ lọ kí mo fẹ́ máa sá káàkiri at what age ṣé gbogbo ala lè sálọ lóyìnbó ni now is the time to make Nigeria great through genuine and total restructuring of our country Nigeria based on sovereign country sovereign state united without any form of division under United States of Nigeria USA. This is the type of restructuring we are talking about restructuring tàwọn sọ ni kí àwọn ọmọ wa náà lè gbádùn kára lè tù wá kán yẹ sálọ ìlú òyìnbó mọ́ n táwọn afẹ́ nìyẹn. As you know, that is for the people who don't understand Yoruba that listens over and now, we'd like to go to our General Secretary, Dr. Daniel, to give us insight about the what they are practicing for the past few months. Good morning,
fellow Nigerians. To start with, I would like to appreciate God, also to appreciate the visionary of this project Nigeria that we are talking about, in person of Prophet Wale Olagunju. He has submitted himself for the use of God, and we are following. Looking at the situation on ground and the way out. The way out is what our Father in the Lord has been talking about since, which is basically on restructuring. I mean, total restructuring of Nigeria nation, not just regional or whatsoever, but total restructuring that gives each state of the country autonomy. That is what we are talking about. And let me look at one of the questions raised by one of our viewers, that our kind of restructuring is just like changing of name. Oh, United States of Nigeria. I want to tell you emphatically that our own kind of restructuring is beyond changing of name, because we are talking about devolution of power. We said in this country that we are practicing federalism. The kind of federalism we are practicing in this country is different from what is obtainable in other nations. Our own kind of federalism, the kind of system of government that we are practicing, there is too much of power at the federal level. Look at the power play game that is ongoing in Rivers State, because the ex-governor is in person of Wike, is a federal government candidate now. And look at what is happening. And if care is not taken, at the end of the day, the Wike's group, we take over. Look at, is it Kano or Kaduna now? The emirship power play that is ongoing. Kano. Look at it. We have emir, federal. The emir, one state is from the federal, one is from the states. Look at it. But by the time we restructure this country in line with sovereign states, sovereign nation, all that kind of mess, get out, will not be there. That is to that. And our kind of restructuring, we also base on full resource control. Each state will be in charge of whatever they have. And I can tell you that this one will go a long way to curb corruption. Corruption, just like as it was mentioned by our leader here, it is a cankerworm, it is a cancer. It has become official. In fact, go to the ministry, the government, whatever. You will see them. You have to pay something before you can get something. So before you get an appointment. But if we are restructuring this country based on sovereign states, sovereign nation, believe me, the little resources that is available at every state will be well managed, except a crazy governor that will mismanage the available resources in their own states. So our restructuring is beyond changing of name. Of course, changing of name is there, which is the ultimate, and that will give us. That is what we mark it. That definitely Nigeria has been restructured. But if we look at regional whatever now, Nigeria will still remain Nigeria, and all these problems, all these challenges will still continue. So the way out as it is now is for us to restructure this country in line with what we are proposing, and that is to that. And there are several benefits that are embedded in it, but that is to that. Now, because of what is ongoing now, yesterday I was listening to what the youth are planning concerning the, what is it called? The protests. That won't give us solution. Of course, looking at
what they are agitating for, like returning of, what is it called? Subsidy. Subsidy. This is very crucial. Let President Bola Tinubu return subsidy. Yes, they said the reason why they remove it is because some people, they have seen it as cash cow in which they have depended on. But I can tell you, despite that, the masses are still benefiting from it. True or false? Masses are still benefiting from, yeah, some people are eating deep in it, but masses are still benefiting from it. Look at when there was subsidy. How much are they selling bread? How much are they importing cars? How much how much was the school fee? How much was the tomato and all the rest? Yes, they said the people are embezzling it. Please let our president return it. This is very crucial. And this will cause the price of goods to crash. That is one. And another thing is the question that one of the journalists mentioned, that the problem was the floating of our naira. Why? Why did we float our naira? Those are the major problems caused by President Tinubu. Of course, just like what our father said, it has been on ground. Yes, we know. But by the time he got there, he's supposed to sit down. Study things. Study things. Study the environment. Study what is happening. It's not that you just come on board, you said, oh, today's subsidy has been removed, to the economy, the naira should be floated. No. No. So these are the urgent needs that the Mr. President need to work on. If we bring back our naira, that is, moving it from floating to what it's supposed to be, believe me, it will also help us indeed. Okay. There is a question on this here. Someone said, what is your take on the revamping of refineries? Yeah, revamping of the refineries is a good idea, but look at how long they have started this thing, right from the time of Obasanjo. Oh, all our refineries, we are going to bring them on board, they are going to start working. Was he able to do it? Jonathan got there. What did he do about it? What is his name? Buhari got there. He could not do it. And our own Baba is there now. So, are they going to do it? And there is a news that by the beginning of August, Olagunju will start working. Let's wait. Let us wait and see. Let's wait and see. So I want to fi corruption barrel the budget one work. They have been spending billions of dollars. Just like Ajaokuta. On all those things. What is it today? People are just making it to cash out money into their own purse. That is it. I don't know, maybe if there is any other question. There's Okay. another question. Before in Nigeria, we have some of the past presidents. Okay. He actually endorsed a Nigeria-made car, even though we are not the one producing that car. They assembled we it have, here. Yes, we have foreign companies. They established here. I can remember very well, they used to call it Japan. Yes. The land. Ujot. Then it was so easy. You can see our graduates with a little amount of money being paid. They could use car. People then, there's the value in education that, okay, once my child passed through university, we work in a good company, use good car, live in a good apartment, and the economy is working. So where do we get it wrong exactly? That now we have to even order for Tokumbo. Now we cannot even order Tokumbo again. It's not Nigeria used car. Now even the graduate is not. It's not. There's no guarantee that after the university, there's going to be a job for them. So how do we do this? How do we tackle this? 100,000 is no longer a good salary in Nigeria. Before, when you are collecting 100,000, then you are anywhere, you are doing good. How do we tackle this? Okay. Exactly? For us to be able to tackle this, we still need to go back to restructuring in line with
sovereign state, sovereign nation. If we restructure Nigeria in that line, believe me, we will have what we call working system, working institution. When you have a working system, working institution, we will have good leadership. That is where we got it wrong. We have, I don't want to call them bad leader, but that is what we have. It's because of our system that is not working, that is not functioning. In a sane environment like a US, believe me, there is no any leader that can embezzle money, that can mismanage resources. You can't score free. In a sane environment like China, in a sane environment like other nations, advanced nations, you can't mismanage the people's fund. That is where we got it wrong. We don't have working system. So, but if we restructure this country now, believe me, we will have rule of law, we will have working system. And in any organization or in any country where there is a working system or institution, believe me, anybody that is there as a leader will perform. Let me chip in because, Let me chip in this. Okay, sir. The Igbos can construct better car. They can build better vehicle. They can build all these machine gun, all these things. And they can produce better clothes. We are having Japan, China in Igbo land, but they don't have free hand. If the federal government, each state, we should restructure Nigeria based on sovereign country, sovereign state, they will have access to everything. We have mineral resources in Nigeria. In Hausa land, in those days, they have what they call this, granite. They can tap it. They can develop Kaduna state better than Dubai. In Yoruba land, we have American and British. In Yoruba land, they can perform better. But the free hand is not there. The federal government has really tamed our people. You get the message now? They have tamed our people. That's where the problem comes. Igbo can build, they can build many things better. They can construct vehicle. They can construct vehicle, giving them free hand. If you give Yoruba people free hand, they can perform better. Ṣebá ọmọ Yorùbá ló ṣe gbogbo ló consult gbogbo kíní bridge Abuja. Ṣebá ọmọ Yorùbá, ṣebá àwọn ló ṣe kíní bridge tó wà before. Ṣebá ti tete kíní, ṣebá àwọn ló ṣe. But federal government tame one fund license to operate. So that is where the problem lies. No, so let's talk about wọ́n fi so much blame lórí Dangote pé ìjọba fún òun nìkan ní free hand láti máa produce àwọn nǹkan tá à ń jẹ. Látòrí cement la fẹ́ sọ ta fún kọ́lé ni oúnjẹ tá à ń jẹ nǹkan pé kéré tí wọ́n fáwọn tó kù ní agbára. Ara nǹkan tó ń fa wàhálà ní Nàìjíríà gan ni. Ara nǹkan tó ń fa problem Nàìjíríà ni. Ẹ rí i pé okay Dangote nìkan ẹ lọ sí port òun nìkan ló wà bẹ́ẹ̀. I have nothing against Dangote o. Òun nìkan ló ń ṣe cement, òun ló ṣe rice, òun ló produce sugar, òun ló produce iyọ̀. Kí lẹ́yìn náà ń ṣiṣẹ́? Àwọn ẹ̀yà yòókù ẹ̀ nǹkan tó mi sọ pé wọ́n marginalize ẹ̀yà kan nìyẹn. We are talking about marginalization of some certain tribes. Etiquette now. Okay, the balance is Yoruba ò ní access. Okay, despite pé Yoruba gangan ilẹ̀ Yoruba ní port yẹn wà. Ẹnìkan kan wà láti onísìn òun ló dominate nǹkan tó ń bí àwọn ènìyàn nínú yẹn tó fa wàhálà ni. But many people wọn ò sọ̀rọ̀. Wọ́n kàn gbé sínú wọn kàn dákẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So there is marginalization going on in the country. That's why we come up and say, okay, ẹ jẹ́ kó ní kálukú lọ máa mind state. Okay, wọ́n ní wọ́n gbé kinní fún nísìn. Òun nìkan ni wọ́n fún ní kinní oil nísìn. Wọ́n di pẹ́ẹ́lẹ̀ ọ̀lẹ̀ tó máa ṣiṣẹ́. In a situation by tá bá ń ṣì tẹ̀yà kan ń dàgbà, tẹ̀yà kan ń lọlẹ̀. Wàhálà yìí ni because in every nation God is not partial. Ẹ sọ̀rọ̀ sá. Ohun táwọn àti ẹ̀gbọ́n ní pé kì í ṣe òun nìkan ni wọ́n fún ní àǹfààní àti dá ilé iṣẹ́ ìpólẹ̀ fún wọn fáwọn míì náà. Bóyá owó tí àwọn Yorùbá tó ní àbí bí Ọlájọlá lọ ló fi ráyè. Ọlájọlá lọ ní okay àwọn mìíràn wo ni wọ́n fún ní port bíi ti Dangote tó produce everything. I have nothing against Dangote but àwọn ènìyàn ń kùn àwọn gangan tó ń fa wàhálà lórílẹ̀‐èdè wa ní ká máa yan àwọn kan jẹ ká máa yan ẹ̀yà kan jẹ nǹkan tó ń fa problem òun gangan olórí problem wa nìyẹn nǹkan táwọn kan fi pariwo pé àwọn fẹ́ lọ nìyẹn nǹkan táwọn Ìgbò fi sọ pé àwọn fẹ́ lọ nǹkan táwọn Yorùbá náà fẹ́ lọ ni wọ́n rí ká nǹkan yóò yẹ kó rí báyìí
àwọn olórí èdè fẹ́ list pé ó dá kí la lè ṣe kí la tún ṣe lè fi wá nǹkan tó ṣẹlẹ̀ yẹn simple something ló fa wàhálà lórílẹ̀‐èdè wa wọ́n ní wọ́n fa àwọn lòmíràn ní kíní epo Dangote nìkan la gbọ́ àwọn yòókù tán fún kílódé tán publish orúkọ wọn ẹ mọ̀ pé all animals are equal but some are more equal than others. Okay, so I was okay. Let me continue from where we stopped. Short. Now, that is still part of the corruption we are talking about, and I can tell you categorically that the Dangote we know is not him. It's not just the one person we are seeing. I can tell you that he's there to fund for so many people. And that is why it's like, oh, he's the only one in this, he's the only one in this, he's the only one in this, he's the only one in this. So he's there as a figure, representing several interests. That is what we are having in this country. And what is that? That is corruption. Part of the corruption we are talking about. Unless we restructure this nation based on what we are proposing, all those things, all this corruption and whatsoever will still continue. If they like, they go in line with regional whatever, it will still continue. But let us liaise with our governments. It's not by our force. Leaders. Our leaders. It's not by force. Now they say they want to protest, it can't work. I pray people will not just endanger their own lives. So this is the way out, and that is what we have provided. And the only saving grace for this nation. There's no alternative to it. No alternative to it. You talk about regional problems, regional resources, it will cause crisis. The benefit therein is much more than whatever we can imagine. Anybody to buy the true restructuring of what we are talking about, let them go internet. So and there's the opportunity of calling you, if you can give us your phone Yes, number. I will give you. So let them go internet. Let's have the phone number so that people that want to talk. My to number you, is 080 23 26 3603. Let me come again. let's have it again. 080 23 26 3603. Why don't you give yours? And That's why Olagunju WhatsApp number that's and phone number. And let's go to our general secretary. Okay. My phone number is 07031183738. Again, 07031183738. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin atẹ́jà lápamọ́ lórí live chat wa láti bí wákàtí kan tí a ti bẹ̀rẹ̀. Ọ̀nà ilẹ̀ ti gbọ́ láti ẹnu wòlíì tí kì í wẹ̀. Wọ́n ní àtúntò ní ọ̀nà kan ṣoṣo tí Nàìjíríà ní láti fi ní ìlọsíwájú. Oníkálukú lọ dá dúró. Oníkálukú lọ dá dúró. Sí ayé díẹ̀. United States of Nigeria. Ó gbọ́dọ̀ máa develop state wa àti country wa. United States of Nigeria, a sovereign nation. No, sovereign country, sovereign state, united without any form of division under United States of Nigeria. Ṣebí ààrẹ ti change national anthem. Ààrẹ ti change orúkọ Nàìjíríà United States of Nigeria. Ààrẹ ti change ẹ. Àwọn ọmọ Nàìjíríà ti change ẹ. Ààrẹ wa ti change national anthem wa àbí. Àwọn náà ti change orúkọ United States of Nigeria. Káwọn náà máa gbọ́ ká máa gbé United States of Nigeria kìíní ni àbí ká lè máa proud orílẹ̀-èdè wa. Kò ní ìdí ká máa para wa. Kò need. Ó túmọ̀ sí wípé ká lọ ṣàkóso resources wa fara. Pátápátá ká dẹ̀ máa fi díẹ̀ sókè kọ́ máa fi develop wa ká máa fi wáṣẹ́ fáwọn èèyàn wa ní. ó tẹ̀ sí sọ náà ni pé torí àwọn kan wà ń bá ẹ pé ẹ lòdì sí àwọn Sunday Igboho ẹ sì takò wọ́n. ṣebí ohun tí àwọn Sunday Igboho ṣe àwọn Kanu ṣe ṣebí ààrẹ yìí náà ṣe rí àbí ṣebí nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni ìkankan the point is it táwọn sọ pé àlòdì ṣebí ìkankan ló gbé àwọn wọ̀nyí dìde ìkankan tó ń ṣẹlẹ̀ tí àwọn Bọ́lá Ahmed fi dìde nígbà tán fọ́ọ̀mù nàdẹ́pọ̀ ṣebí kan náà ló tún ṣẹlẹ̀ tí àwọn Sunday Igboho dìde táwọn náà Kanu olùdókòwò kan fi gbogbo wọn lẹ̀ kán pé wọ́n jókòó ká foríkorí kán release wọn because tó bá fi wọn síbẹ̀ ṣé àwọn mìíràn ò tún ní dìde ni ṣé ní problem yẹn tó bá sì wà ń bẹ̀ àwọn mìíràn àtún dìde lẹ́yìn Sunday Igboho. so ọ̀nà àbáyọ kan tó náà ni àtúntò. àtúntò orílẹ̀-èdè wa based on sovereign country sovereign state united without any form of division under USN United States of Nigeria. And what Igboho and co, what they were fighting for is justice. Don't need. We have too much injustice yeah, need. Now look at fuel. Part of the states in the country
they are the one is government, is federal government, is under federal government control. But to go to the north, when we are talking about gold and some other things, it's not under federal government control. What is that? That is injustice. nǹkan tó ń bí àwọn kan tó ń dìde tó ń sọ pé àwọn fẹ́ lọ gan nìyẹn. They also have groupies. bẹ́ẹ̀ ni so àwọn tó ń wéyà àwa ò bá wọn jà àwa ò condemn àwọn. We are not condemning them. We are not condemning them. nǹkan kan ló gbé wọn dìde. ohun tó gbé àwọn Nnamdi Kanu dìde òun náà ló gbé Sunday Igboho dìde òun ló gbé àwọn Bola Ahmed dìde tó form Nadeco. It's the same thing. Bola Ahmed and the Nadeco group, they were fighting injustice. And Sunday Igboho, they were fighting injustice. But the question is, can leader call this one under genuine reconciliation? They just have to reconcile every tribe together now. They just have to reconcile everybody. Go to the place will take off. And there is a question that says, before people have been asking us that, are you not care if government arrest you or treat you like a Sunday Igboho, like a Nnamdi Kanu? And we said, we are not fighting our government. What we are doing is to provide solution. Because the mess on ground now is beyond what our government can handle alone. And that is why we are out to provide solution. So we are not working against the government. We are not working against anybody. Even before we take off. Before we take yes. Akọ̀wé sí ààrẹ, akọ̀wé sí chief of defence staff, akọ̀wé sí DSS DG, akọ̀wé sí IG. Pé ibi tá ń lọ rèé, ń tá fẹ́ ṣe rèé. Àwọn ọ̀rẹ́ bínú sí ngbà tá break Nigeria. We are not breaking Nigeria. We want to unite Nigeria. That's why we call it unified people. Yeah. We are talking about the birthing of a new nation, new generation, unified people under United States of Nigeria. We are looking for peace. That is it. We are looking for solution. So ọlọ́pàá ló fẹ́ wá mú mi. Because ọlọ́pàá kí ni mo jẹ́ mo break Nigeria ni. Àdìgbò orílẹ̀-èdè wa dúkọ́ kí solution sí ọ̀nà ìgbáyé gbádùn fún ìṣòro tó kọ orílẹ̀-èdè wa lágbé dání. That is it. Àwa ò bá jọba rẹ̀. That's why we say we should dialogue together with our leader. Káwọn èèyàn máa protest kán máa pa wọn. Nǹkan táwa wà fún yẹn. Táwa sì gbàgbọ́ pé USN fẹ́ dúró. Yes, sure. United States of Nigeria. Envy by other nations. Is in view. Yes, just watch out. Watch out. Nigeria. Going to have United States of Nigeria. Very soon. Very soon.